aládùn ni mo jójó jàre mo jójó aládùn ni mo jójó jàre mo jójó torí wípé ọdún bá ọ láyé mo jójó torí wípé ọdún ṣojú ẹ̀mí rẹ̀ mo jójó ọ̀rọ̀ yìí á darí gbogbo balẹ̀ mo jójó. Bó ṣe lé lọ́dún kan lónìí mo gbé kiri ayọ̀ rẹ̀ kó mọ̀ lékún ni ìwọ wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ wá ní báwọn kú ní rèwerèwe ìgbà rẹ tí ń wù wá ọlọ́wọ́n bá mi òkú ní jẹ́ òkánjú kú ó ní rèlẹ̀ mo ní òní rèlẹ̀ ó mọ̀ ọ̀gá ni àrídùnnú rẹ̀ ó wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ ọlọ́wọ́n bá mi ò ní mú ọ ọlọ́wọ́n bá mi ò ní tẹ́ ọ ìlà ìhà aláwòrán bí ọba mi òkú ní padà lẹ́yìn rẹ̀ ayé rẹ̀ ó wá ní doríkodò bí ẹ̀rọ afami àsìkò rẹ̀ tí ń hùwà ọlọ́wọ́n bá mi òkú ní jẹ́ òkánjúkú mo pé ọmọ ìkó mọ́ yan fanda ni òní ló ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ o òní ní sọ́jọ́ bèrè gangan àìsàn oníkàn ọlọ́wọ́n bá mi ò ní jẹ́ òkú ní rèwerèwe iṣẹ́ rẹ̀ ó wá ní dojúrú lọ́lọ́run ọba ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀ Ọ̀tàn Ayegbaju ní ṣẹlẹ̀ o Ọ̀tàn Ayegbaju ní ṣẹlẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ọmọ anáwó lọ́dún bí iyere ọmọ afọlé onílẹ̀ òbí ọmọ ọ̀tàn tí ò gbọ́dọ̀ jájá ọmọ agbọ́n sẹ́sẹ́ sẹ́ ìfọ́yàlé ọmọ agbẹ́yìn kò lè mọye odù tó sẹ̀ owó àjàká òkì gbẹ́dùgbẹ́dù tẹnigbọ́lá ní ọmọ àfò lọ́nà ọjà òṣèré onílẹ̀ òbí tí ń ṣe jè òkè kékeré lásán wọn lóde ìgbàjọ́ ń bẹ̀rẹ̀ gbọ́dọ̀ tí ẹ̀mí lásán wọn lóde ìjẹ̀ṣà èyí ò bá rí lọ́jà ni ó rà fún mi wálé ọmọ Ọ̀tàn Ayegbaju ọmọ wa àjàkà ògiri gbẹ́dù ọmọ tẹ́nigbọ́lá o ọmọ àpànà ọjà ọmọ tẹ́nigbọ́lá òṣèré olóbì méje ṣèje ni wọ́n kí wọn nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ òṣèré olóbì ìṣẹ̀fà òǹlẹ̀ ọmọ olóbì mẹ́rìndínlógún tí ń bẹ nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ọmọ olóbì kan ajá fọwọ́pá múndí alọ́mú adúlé àdé ṣòǹgbọ́ wìrìwìrì lẹ́nu mi gangan ni tẹ́nigbọ́lá ni ọmọ tẹ́nikí ń tó mèrè òṣèré onílẹ̀ òbí bèbí wọ́n lọ́mọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ o mẹ́bí wọ́n lọ́mọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ èyí tó fẹ́ jẹ ní àwọ̀ sápò ẹni èyí tí ò fẹ́ jẹ ní àwọ̀ sínú igbó ọmọ ẹranko búburú aróhùn mú jẹ Ìjẹ̀ṣà Oriki sáná o ilé lọmọ ẹrú tí múná rògbò n ò wá nídìí ọ̀tàn kí n mọ́ lè jobi tó gbó ṣáṣá o ọmọ afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣeré òbí lálo ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣe àṣemọ lágbára lọ́wọ́ lọ́hùn ọba ǹjẹ́ tó bá ní ìta ní nǹkan rẹ̀ wí kí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́láì tara ẹ̀ fẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.